mo lálàá kan ni níṣẹ́ ló dàbíi pé ẹni tó ń wáfà tó wá rófò. gbogbo ayé ló ń jó tán yìí nẹ̀mẹ́ bọ̀ ìgbà tó ń kọ tẹ̀ ṣe náà jẹ́ bẹ́ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. wọ́n káyàlé wọn ó gba nọ́mbà rẹ̀. sórí ọ̀sán gangan báyìí ni ìyàwó mi ló ń gbé ẹbọ nítorí tèmi. tó bá wá gbọ́ wípé nǹkan báyìí ó ṣẹlẹ̀ ó lè lágbo lọ. sọ́ọ̀rì òtá ni wọ́n. fọgànáísà ni. àbúrò yìí ni fọgànáísà ṣe fẹ́ mọ̀ àbí ẹ fẹ́ mọ̀ tí mo jẹ́. ṣọ́ọ̀tì kò ṣù wa. wọn lówó. ṣọ́ọ̀tì mẹ́ran wa. kò sí. ṣọ́ọ̀gbàtà wa. rárá. ṣọ́ọ̀mọ́wó wa. kò sí. ọ̀gá adé àwọn ọmọ yín rí o. ṣe rí èmi tẹ́ ń wò yìí ẹgbẹ́ 11 ni mo ní yàtọ̀ sí ẹgbẹ́ àjẹ́. mo dẹ̀ mọ̀ dájú pé nínú ẹgbẹ́ àjẹ́ yẹn gan ọmọ nìyàwó yín máa jẹ́ sí mi. tíyàwó yín bá wà la ṣe yánmọ̀yánmọ̀ tíyàwó yín bá gbọ́ pé mo lóyún fún yín tó lọ ṣe yánmọ̀yánmọ̀ màá kàn ní kó bá mi yanjú ẹ̀. ẹgbẹ́ 11 ló wà. bẹ́ẹ̀ni. Olódùmarè o. sóòótọ́ nìkan tán sọ. ní kíni. ní kí n là àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀ ìwọ ẹ̀rù ọba ẹ̀ olóyún fún ọkọ tèmi olóyún kò sí wàhálà ó ní lóòótọ́ láyé ìṣúná ayé ìkọlù tí máa bí. padà èmi ayé ni mo ti máa bí kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi. kò sí nǹkan tó máa gbé màmá fún mi dandan ni wọ́n jọ. mo ní kó sún ní ìtọ́ ọ̀bá dẹ̀ sún wàá dìde ni. èmi kí ló fẹ́ gbé mi ṣe kó tó lè gbé mi ṣe. ìfẹ́ nù ẹ ni mo fẹ́ rí. wọ́n bí gbogbo tó fẹ́ jẹ yóò láì gbọ́ ọ ní ìjà. ọba kúrò. lóde ìjọ wọ́n bí wọ́n gbogbo ọgbà tí èmi àti ẹ fẹ́ ra jọ gígàn mi ṣé òkìrìkà tó máa ń rùn fẹ́rẹ́fẹ́rẹ́ kọ́ ló ń rà fún mi ni. magi kí náà kọ́ ẹ bẹ́ẹ̀. gúgì ni kẹ́hìn owó mi. gúgì ni lọ́sẹ̀ mi. gúgì ni ọmọ mi ó tó tọ́ ni àná. ìyá tó bẹ́ẹ̀ gbàgbọ́ dé. èdè náà ni àbí bí ìṣinkó.